Splendid Cartoon Yoruba. Ọ̀rẹ́ mi àtàtà ojú ẹ̀ rèé. Ẹ má bínú o, mi ò mọ̀ yín rí o. Ẹ̀yin kọ́ lára ẹ̀ mú ni tá a jọ lọ sí command college. Èmi kọ́. Lóòótọ́ ẹ ṣe wàá jọra báyìí ọmọ mà tóbi o. Bẹ́ẹ̀ni, méjì lọ́lọ́run dáyàn. A jẹ́ pé ó ti lọ ń gbà yẹn nìyẹn o. Kí nìyẹn? Ẹ̀yin ẹ̀ kàn sọ pé ó ti lọ. Kí nìdí? Ìtumọ̀? Alẹ́ ẹ̀yin ẹ̀ kàn sọ pé ó ti lọ. Ó dáná, ó ti lọ. Ẹ̀gbọ́n náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi dà. Ó ti lọ. Splendid Cartoon Yoruba. Àwàdà tí ò lẹ́gbẹ́.